أعوذ بنور الله العظيم من ظلمات الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم السلام عليكم ورحمة الله وبركاته aki gbogbo ju ti o wo wa ni ojo toni gege bi e ti se mo wa ni ori eto wa star leader gege bi pe eto kan ni ti o nso nipa igbesi aye eda ati owo awon irawo owo ni won na ro bi po wa ki lo de tolorun fi darawo ki lo ni se mo do to mo pa lohun o da gbogbo nkan lasan gbogbo tolorun da o da nitori dara dara ni iwo to ba ti wa mo titi e o ma wa rira re bi wi pe olohun o feran re eh loni amu awon eto kan wa ti mo si fe ki gbogbo wa ka jo yewo ni ti a ti n bara wa so bo tele sugbon ka to continue dakun farabale ko gbo ko wa pelu mi o gbadun ara re o si mo ti won pe ni awon kawakibu sayara the follower of the sun asalaye re fun ra wa ti eti mauni oni Luman Ibrahim Ibnu Jinnny Allahulmotlub ti awon agbalagba ti won papo ti won pe mi ni Tajul Harifeen dakun won ti o ngbo mi mo mo fe ko sanfani ninu awon oro ti mo mu wa loni oro toni yo tu da yato sugbon je ran leti ipe mo ti so opolopo oro lori awon followers of the sun so ma po lohun na to ni wa o prove e fun wa pe wa shamsu tajri li mustaqari laha zalika takdiru al aziz al alim o si ja mo yi pe wa la matin wa bin najim hum ya tadun o tu mo eri mi wa nigba ti anabi ibrahim to nda mu nipa gba to ri awon irawo to si pada ri ohun atosipa to na bi so pe ele lo fi tobi ju so ma po soro kan olohun wa ni kazalika nuriya ibrahim malakuta samawati wal ard olohun na wa la fi ma nabi ibrahim ni awon rawo yi iti fi tobi ju asi fi won asalaye ti nbe fun rawa ninu awon rawo yi eleyi na ni o je ki won na mo yi pe oba to ni wa ko kere rawo o si ka o si pataki rawo o pe ni nkan fun wa je wa je o ye loni gẹ́gẹ́ bíi pé a ti bára sọ nípa mercury a sì ti sọ fún wa nípa venus mo sọ fún wa pé kawakibu sayara the followers of the sun mẹ́sàn-án náà ni ṣùgbọ́n bẹ́jọ gangan òun ní ṣiṣẹ́ ń bẹ̀ ẹyọ kan ń bẹ̀ wọ́n lẹ́mọ ni mo ti ṣàlàyé bẹ̀ fún wa tẹ́lẹ̀ tó bá gbàgbé mo sọ fún wa pé mercury òun làkọ́kọ́ wọ́n ti jẹ́ àmọ̀ mo sọ nípa venus àti sáìsì ẹ̀ àti tí fi ń ṣe àti bó ti tó gbogbo ẹ̀ náà mo ti sọ ìwọ́n tó bá ṣẹ̀ṣẹ̀ gbọ́ púrógámù wa dákun lọ fọ́lọ̀ wa lọ sọ̀sìkíráìbù sórí youtube wa kí o lè mọ jẹ́ àǹfààní fún ọ láti lè mọ ọmọ ibi tá a ti sọ sẹ́yìn àti tá a túmọ̀ sọ tó bá di ọjọ́ ọ̀la ẹ sì láìkẹ́ kọ́mẹ̀t àǹfààní pọ̀ lórí ọ̀rọ̀ ràwọ̀ tó máa ha bí díẹ̀díẹ̀ ni wọ́n mo sọ fúnra wa nípa health náà bó ti tó àti àǹfààní ibẹ̀ mo sọ nípa mars mo sọ nípa jupiter bẹ́ẹ̀ mo sọ nípa saturn mo sọ nípa uranus lónìí yìí tó wá gbẹ̀yìn ẹ̀ òun ni wọ́n ń pè ní neptune òun mo fẹ́ bára wa sọ ní òní lọ́jọ́ tòní àkọlé ọ̀rọ̀ mi ni kí ni neptune kí ni wọ́n ń pè bẹ́ẹ̀ òun náà ni ìràwọ̀ kan tó jẹ́ sí pé nínú ìràwọ̀ tí ó tóbi jù lẹ́ẹ̀kẹrin òun náà wà nínú ìràwọ̀ tó tóbi jù lẹ́ẹ̀kẹrin òun ni ìràwọ̀ ẹlẹ́ẹ̀kẹrin tó tóbi jù tí a bá ń sọ̀rọ̀ nípa ìràwọ̀ ó sì jẹ́ ìràwọ̀ tó yára púpọ̀ òun ni ó fast jù gẹ́gẹ́ bí àwọn olóye ṣe sọ fún wa àtàwọn onímọ̀ wọ́n ní is the most fastest followers of the system lára àwọn followers of the system nínú àwọn ìràwọ̀ eléyìí jẹ́ ìkan tó sáré púpọ̀ bó ṣe wá sáré yẹn tó mọ̀ yí pé ó ní tọ́lọ́run torí ẹ̀ dá ó sì ní tó fẹ́ wá ṣàlàyé fún wa jẹ́ńdó yẹ pé neptune tí mo ń sọ̀rọ̀ fún ẹ yìí àwọn onímọ̀ wọ́n jẹ́ àmọ̀ yí pé nínú ìràwọ̀ tó ní oore tó sì ní àǹfààní nínú ni gẹ́gẹ́ bó ti jẹ́ sí pé health ó láǹfààní tiẹ̀
be na ni Neptune won na ni afani ti e in je o mo bi awon afani bi o ti nulo ninu agbesaye wa inu ati la wa yo ati ni kokko lolohun da so mo nijo to lohun o soro to ni alhamdulillah rabbil alamin en ti la ka yoruba pe yo ro bi pe alalamin bi aye ni kan na ni rara o Ọlọrun o ni lo mu frodu fun jamu o ko si ni lo jamu fun mu frodu afi to ba ni sababi gege bi pe kini awon ni owe won ni pe kini yi won ni obirin e je kumolu afi ko ni sababi ti fi je kumolu bi oruko oko re ni bi oruko baba re ni ninu sababi to bi ro fi je kumolu niyan wa mo le ni na sababi o ma be ti Neptune ti o fi ma wulo si ninu igbese aye re jo si mo soro fun wa ninu igbese aye wa eleyi ohun ni mo fe ka lo dimu ni emi ipe Neptune nkan to ni agbara ni bo lo se wa sise ki la need e fun ninu health gugu e na a bara wa so mo ninu rawele kesan ohun ni won pe ni Pluto Pluto yi ko ni nkan kan ti a fe ri nbe ju ipe eyan o le gbe be lo won discover re ni odun 1935 on one discover onto one penny Pluto. Pluto yi awon eyan para je abo yi pe ki se rabo ki se bi ti yan le bi won ni apata nla kan ni ti o di to form sumo gba ti o la ohun ni won ri space nbe ki se bi ti yan le bi imo ni o je amele so mo pe ni ti la ka yoro mu ni o mo so yi pe aye o yi sema olorun na si ti so be fun wa pe watasabu annahu jamidatan watasabu aljibal annahu jam annaha jamidatan won ma ro bi pe apata temu ye won ma ro bi pe kini yi won ro bi pe nkan kan ni ti o rin waya tamuru moro saha olorun jamu yi pe apata ti wo ri to duro ohun ti won wo ko duro olorun jamu pe insare be na laye re ti ri aye rin o aye si insare iwo na to ba fe sori re ma pa won kini yi ko le mo ti o je wuro fun kini sababi ta fe mo nipa kawakib sayara kini sababi ta fe mo nipa gbogbo won ta fi soro nipa won ha mo continue ele nigba ti o ba di episode wa to nbo eleyi a ko fi se idaranilepo ka le mole ipe irawo n ti won pe ni followers of the sun mejo ni o ikesan won le mo ti se Pluto awon kini n bere ninu exam won lo mole nitori pe rabbil alamin ki sere o ala alamu ala alamani ala alamin ere ko lo nba debe ala alamuna ere ko lo nba debe e lo mele ka si de mowo lo gbo olorun nigba ta ba tu pada pade a fe so nipa topic wo bo ni aye re bo ni rawo aye re bo ni o ti mo sise fun to si mo ri sign lojo to ba ti mo ohun la fe so fun ra wa olorun gba do wa e je apade eleyi a fi nuna ba ara wa ni nitori ejo ti won ba bi o pe melo ni sise mo pe mejo ni ikesun sise olorun gba do wa je apade nigba mi like program yi ko subscribe ko si comment olorun ba wa pelu won na olorun o da wa adua wa yo da wa adua wa debi ta fe ko de ola nabi wa muhammad bi haqqi subhana rabbika rabbil izzati amma yasifun wassalamu ala mursalin alhamdulillahi rabbil alamin.